Oh, my madam. Lenny, oh, my legba. I can see beautiful faces and handsome bubble. Okay, you have to go to the one. You can move that down. But I don't know why don't tell you alone, make you all inside. Because today, oh, my mad gosh. It's every year you haven't seen anything yet. Avec me, if you don't dark campus, as in don't dark musical, don't just give me one man, don't just come me by lane. Okay. Moment Bell, are you guys ready to hear that? Yeah. With a round of applause. With a round of applause. Let us invite to the stage. Zito! Just pass into the beauty, you know. See me? Yeah! You know me? Okay, you see me? Oh, well, okay. Hey, go do see me. Zito! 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 Every now and then, that's when I was born, I made the Zito on the Nollywood. Hey, I'm shaking here for you, Loni. Yeah, to go. Oh my God, Zito Joe. Oh my God, me spend my money. Oh my God, me spend my money. Too much money, oh yeah, too much dollar, all I timber. Agbórin àlóńlé àfọwọ́ṣeré kì í ṣẹ́gbẹ́ àwọn bóyá lẹ́mọ̀ ẹ̀já mi sí ẹ̀rẹ́ mi tán ẹ jẹ́ kí n mọ̀ tí bá wọlé ńlá máa jáyé àwọn tèmi wọn fowóṣeré ọmọ ilẹ̀ ó garango kúlà sọ̀lẹ̀ lè sùn ilé ti kún kúlà sọ̀lẹ̀ lè sùn ilé ti kún sex baby too so ways jẹ́kọ́ rí ẹ kó fàyà gbẹjọ́ ẹ̀yìn gbèsè ló ṣe ń lọ wọlé kò san owó kó lọ mú kíkì ọ̀ṣọ́ ìkọjá máa lọ owó ló ń jẹ́ bẹ́ẹ̀ gbàgbé òṣì. ẹ wá bá mi náwó mi o. All my job is spend my money. ẹ wá bá mi náwó mi o. Too much money owó yapa. ẹ wá bá mi náwó mi o. Too much dollar ọ̀la tí ń bá. ẹ wá bá mi náwó mi o. Owó ti dé o, owó ti pọ̀ jù. Àwọn bá mi ṣayé, ẹ bá mi ṣọpẹ́. Ọlọ́pẹ́ ni mí, ọlọ́pẹ́ ṣayé pọ̀ o. Àjọ ìní o, àwọn ọmọdé olówó, kórì pé wá débi ọ̀la o. Àti ìrọwọ́ ṣayé, àti ìrọwọ́ ṣọpẹ́. Ẹ jẹ́ àmà bùgà, ẹ jẹ́ àmà ṣọpẹ́. Ọ̀rẹ́ kí ló ṣẹlẹ̀? Mo understand, but Jimmy ló ń jó yìí náà. Accepted ó yẹ kó wà ń bí báyìí but kí ni tiẹ̀ láti gun stage lọ máa jó. Ìyẹn ni òye mi o kò fọ́lé o kò sójú ò tí mọ́ ni àbí. Mo lọ pé kó jẹ́ ká kó níjà ibi tí ń bí mi ń lọ pé kó yẹ ká lọ. But orí stage ló wà náà ṣé mo fẹ́ lọ fà kúrò ń bẹ̀ ni. Òun bẹ́ẹ̀ láti pèyàwó ẹ̀. It makes sense. Lọ sórí stage kù. Ó pè náà. Owó ti dé o, owó ti pọ̀ jù. Àwọn bá mi ṣayé, ẹ bá mi ṣọpẹ́. Ọlọ́pẹ́ ni mí, ọlọ́pẹ́ ṣayé pọ̀ o. Àjọ ìní o, àwọn ọmọdé olówó, kórì pé wá débi ọ̀la o. Àti ìrọwọ́ ṣayé, àti ìrọwọ́ ṣọpẹ́. Ẹ jẹ́ àmà bùgà, ẹ jẹ́ àmà ṣọpẹ́. Ọlọ́run ọba o, bàbá bàbá. All my job is spend my money. ẹ wá bá mi náwó mi o. All my job is spend my money. ẹ wá bá mi náwó mi o. Too much money, owó yapa. ẹ wá bá mi náwó mi o. Too much dollar, ọ̀la tí ń bá. ẹ wá bá mi náwó mi o. What's the problem? Kí ló tó ń drag ọwọ́ mi báyìí náà? Kí ló dé? Kí ni problem ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni problem kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n fẹ́ òun? Ṣé ẹ̀rọ dà? Ṣé o ní nǹkan tó dánwò yẹn? Báyẹn bá dọ̀wọ́ ẹ̀wọ̀n níbi ayé ẹ̀. Artist ń perform lọ́wọ́. Ìyẹn dé practice wájú, ìwọ wá fà á. Ó fà wá síta bí báyìí. Imagine, that was very very wrong man. You no dey try am o. Don't ever let him be himself again. Ó bóni wá lẹ́kọ̀ọ́ o. Ọlọ́run. Ọjọ́ tó bá tún dánwó ẹ̀wọ̀n, wà á gbà. Slow down.
see? Can you see that? What? Ṣòro nǹkan tí wọ́n fún records ń sìn. Àwọn nuisance tí ò tó kọ́ máa sọ̀rọ̀ sí mi orí bọ́yìn sọ̀rọ̀ sí mi. Ìwọ ló calls ẹ̀ náà. Wọ́n tó ṣe máa bọ́ sí orí stage mẹ́yẹn tó máa bẹ̀rẹ̀ sí ní jó ọlọ́màjẹ̀kọ̀ jójó ìyàkáwò. O bọ́ sórí stage olóòjó ìjó tí o make sense. Ó wà embarrassing now. At least jẹ́ ká gbà pé okay school ṣe nǹkan o fẹ́ jó fine. Wọ́n á dẹ̀ bọ́ sẹ́gbẹ̀ẹ́ lórí chairman wà bẹ̀rẹ̀ sí ní jó lójú kan wà bọ́ sórí stage ọlọ́jọ́ tí yẹ kó máa jó. Why now? Embarrass me now. How is it? Tell me. How is it embarrassing? Kí ni problem ẹ̀? Báwo ni mo ṣe embarrass ẹ̀? Listen, èmi àti àfẹ́ra mọ́. Àbí mi ò sọ fún ẹ pé it's over between us. So kí ni problem ẹ̀? Nǹkan tí wọ́n ṣe pé kó kun ẹ náà. Tó bá wù mí mo lè jó anywhere. Tó bá wù mí mo lè bọ́ sórí stage jó kó kun ẹ. So kí ni problem ẹ̀? Listen, Jumi. Jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ. Are you serious? That is over between me and you. Of course, mo mean it. Read my lips. It's over between us. Ṣebí kíní tó mú yẹn, òun ló gbádùn, òun ló enjoy. Hey, it's nice now. Lọ máa mú yẹn, ìyẹn gangan ni girlfriend ẹ. Stick with it now. So fẹ́ kí mi dúró tiẹ̀ tó bá mú nǹkan tó mú yẹn tán, wàá ṣe mi léṣe sínú ilé. Àbí bẹ́ẹ̀ kọ́? Please, let me be bọ̀bọ̀ tó ń kọrin yẹn. Ṣo fẹ́ gbọ́? Mo enjoy music tó ń kọ. So òun dẹ̀ ni mò ń jó sí. So ibi kíbi tó bá wù mí ni mo lè jó sí. Jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, please. Too much dollar, ọ̀la tí ń bá. Ẹ̀wọ̀n bá mi náwó mi o. Kí ló ṣe? Kí ló gbé báàgì mi? No, kò gbé bag. Ó insist mi náà, ó lóun kúrò ń bí, ó lóun ò lọ. Kí ló wá sọ? Kí ni mo fẹ́ sọ náà? Ó lóun rẹ̀ ń jọ ìdí pé òun láìkó ohun ẹ̀. Kò sí nǹkan tí fẹ́ ṣe náà. Báwo ni wọ́n sọ̀rọ̀ báyìí? Kí ló dé tó ṣe kò tó fẹ́ ṣe? Kò tó fẹ́ ṣe pọ̀ náà. A lè dábí rú ni. Why now? Why? Ní ìdẹ̀ náà. Gbogbo ẹ̀ tábàní ká dàbí rú sí ìwọ náà mọ̀. Ó láìsàn àwọn méjèèjì. Ṣé ìgẹ̀ so kò sí nǹkan tó fẹ́ ṣe tó ká kan máa wò ní ọ̀lọ́ ilé máa tán náà tó ká kan dúró ká máa wò tó ká ogún ló fẹ́ ṣẹlẹ̀. Somebody yo Africanugo, we chill in the place, we love the place. We chill in the party, we love the party. Olonje, mobile phone, Oshilonje, Salomori. I see how we spending, and our pocket is smiling. Plenty money we chilling. Ogun kosowo, follow my peace All my dummies spend my money. Ẹ̀wọ̀n bá mi náwó mi o. All my dummies spend my money. Ẹ̀wọ̀n bá mi náwó mi o. Too much money, oh yaba. Ẹ̀wọ̀n bá mi náwó mi o. Too much dollar, ọ̀la tí ń bá. Ẹ̀wọ̀n bá mi náwó mi o. Sí o náà ni o, sí o jọ o. Sí ẹ lè tó ṣe rẹ̀, Sùpàdé lórí jọ o. Zito Omo Alhaja. Zito Omo Alhaja. Ọ̀pọ̀ òyìnbó fi dúdú ṣẹ́wà o. Ẹ̀gún alára rẹ̀ ò lè lè wo. Ibi àfojú sí ọ̀nà ògbẹ́bẹ̀. Múra kèrèkè ló máa sọ. Ló máa sọ. Ojú okùn lára rẹ̀ ló máa sọ. Zito Omo Alhaja. Mo kí n sin mo sálámù sí tó wọlé. Mi ò jiyàn pò sálámù sí wa. Ó rí pé màsàlájà ń gbàdúrà ń bẹ yẹn. O kàn wọlé ní sálámù, o dẹ̀ ń wọlé. O tún dá wọlé, o tún má lè jò wọlé lọ. Jọ, bó ló ti wá? Ẹ má bínú. Ọ̀rẹ́ mi ni, ó máa part mi ní school. Àjọ kọrin. Ó ń part ẹ̀ ń school. Ló dé múra báyìí. Ó dá mi lójú pé kò ń ṣe mùsùlùmí. Ó tọ́ ni Christian but kò ní mí nínú. Aminat Alhaja, nǹkan tó ṣe yòókù díẹ̀ káàtó. Káàtì ló fẹ́ bá àbúrò ẹ̀ wí. Ṣó yẹ kó o já ìrìn bó ṣe já yẹn? Wá tiẹ̀ ṣe parí prayer tó ti ń ṣe bọ̀ látàárọ̀. Alhaja, mo ti ṣe prayer tán ni mo ṣe dìde. Kò burú. Ìwọ náà, ṣó yẹ kó o wọlé bó ṣe wọlé yẹn? Káàtì ló má lè gbọ́. Èmi ò sọ̀rọ̀ ẹ̀sìn ní ìsìn. Ẹ̀sìn tí ìbá máa ṣe ìkan náà ni gbogbo wa. Wàá ní kó ìjókòó síbi wàá wọlé lọ ṣe tó fẹ́ ṣe ni. O gbọ́? Oya, my dear, wá jókòó ntí ẹ wọlé lọ mú tó fẹ́ mú. Jókòó bọ̀. Zito
Zito Omo Alhaja. Ọ̀pọ̀ òyìnbó fi dúdú ṣẹwà ẹ̀gún alára rẹ̀ ó lè lè wo ibi àfojú sí ọ̀nà ògbẹ́. Múra kèrèkè ló máa sọ ojú okùn lára rẹ̀ ló máa sọ Zito Omo Alhaja. Zito Omo Alhaja. Zito Omo Alhaja. Ọ̀pọ̀ òyìnbó fi dúdú ṣẹwà ẹ̀gún alára rẹ̀ ó lè lè wo ibi àfojú sí ọ̀nà ògbẹ́bẹ̀. Múra kèrèkè ló máa sọ ojú okùn lára rẹ̀ ló máa sọ Zito Omo Alhaja. Ó jẹ́ pé mi ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ náà. mi a sọ̀rọ̀ máyẹ̀lẹ̀ mi bá sọ pé màá ṣe nǹkan àṣẹ náà ni mo sọ yẹn owó tẹ́lẹ̀ tí máa ń sọ fún ẹ pé mò ń bọ̀ tí mi kì í wá ẹ máa ń bízì ni kò ń ṣe pé bí àmì lọ́ọ̀bẹ I love you now you understand ó máa ń bízì náà má bínú jàre ẹ̀yìn àrò. Bébì ò ń jáìfù náà kí ni gbogbo ilé. mo fẹ́ gbáradì ká tó délé ni. àwọn ọdẹ ni bẹ́ẹ̀ dà ò ń jáìfù náà. Let me shake up never run. Kò sí jẹ́ kí n mọ gbogbo ẹ̀ àgbáyé. Ṣé kó prem ni o mọ̀? Àti prem kí n tó délé gbogbo àgbáyé. Èmi gan rẹ́dì fún ẹ lẹ́nu. Àgbáyé. ojú mi ò lè tàn mí jẹ náà. Gbogbo pé ẹ lè pa mí láyò máa pa ẹ́ láyò fúnra mi lẹ́nu ni máa pa ẹ́ láyò seriously èmi lẹ́nu mi lè wojú rẹ̀ máa wojú ẹ̀ máa wọ ẹ̀yìn ẹ̀ máa wo gbogbo ẹgbẹ́ gbogbo ẹ̀ kò síbi tó yẹ kí n gbà wọlé tí mi nígbà wọlé èmi kẹ̀. Òun sọ̀rọ̀ bí ẹni pé mi ò mọ̀ ẹ́. Ìyá. Hello? Hello Shexy. Kí ló ń ṣẹlẹ̀? O mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Ṣé bó mọ itri tó wà lọ́nà ìjì ààrẹ yẹn? Níbo? Spices. O mọ spices. Spices kan náà. O ṣe. Tí bá sọ fún ẹ pé mọ́tò Júmì àti bọ̀bọ̀ wèrè akálòlò tó ń kọrin yẹn. Ṣọ̀kọ́ mọ́tò àwọn èjì ni mo rí nísìn. Tó túmọ̀ sí pé àwọn méjì wà nù bẹ́ẹ̀. Ọ̀rẹ́jọ tó lọ́lọ́run dúró dè mí ń bẹ̀ sìn. Ìbọ̀dọ̀ máa wà bá ń bẹ̀ yẹn mo ti ń tọ̀nà rẹ̀ di mo ti bá ń bẹ̀. O good ọ̀rẹ́ mi ò ṣe. O máa wọ̀ no problem. Kò sí problem. Báwa ni ṣé ká máa lọ báyà báà. Ẹ máa rí mi lọ bẹ̀yẹn mọ́. Ẹ bá lè máa jẹ́ ń gbà. Wọ́n máa rí máa lọ́ọ̀tì ẹ̀. Ilé náà ṣì bọ̀ sójú ẹ̀. Ó yí ń dá wà. Zito Omo Alhaja. Ọ̀pọ̀ òyìnbó fi dúdú ṣẹwà ẹ̀gún alára rẹ̀ ó lè lè wo ibi àfojú sí ọ̀nà ògbẹ́bẹ̀. Ó ní wọ́n ń tàn mí. Múra kèrèkè ló máa sọ. Wọ́n sáré drop ẹ̀ padà sí. Ó fọ́n ni. Kan tí ó pọ̀ sí. Jẹ́ kọ́kọ́ sí kò jẹ́ kọ́kọ́ sí kò. Ó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń tọ́tì torí ẹ̀ pè mí ẹ̀. Àmì gbọ́dọ̀ má dé bẹ́ẹ̀ sí mo kàn fẹ́ sáré yọjú sí kí n dẹ̀ fojú mi rí pé òótọ́ ni nǹkan tí mo rí. Má bínú èmi fúnra mi ló yẹ kí n tún bínú. Forastan èmi gan ni ò yẹ kó tẹ́ lọ́rùn. Kálálẹ̀ la wà ń sìn ní ọmọ kan tí màá ṣe máa kàn sọ pé kó sáré bá mi di nǹkan kan mú bẹ̀yẹ kí n sáré sí látẹ̀yìn Forastan ìyẹn dẹ̀ kúrò ń bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n sì next 30 minutes ibi tí mo drop ẹ sí sí òun náà ni mo ti máa wá gbé ibi tí mo fẹ́ lọ drop ẹ sí. So kémi dúró síbi ibẹ̀ yẹn mi ò gbọ́ lẹ́hìn fún ọ ni. Bébí mi má ṣe bẹ́ o gẹ́ ẹjọ́ torí Ọlọ́run mo fọ́ Ọlọ́run bẹ́ẹ̀.